tọ́ Adé Ìṣè Nbáyé ní ìlú Abáraméjì. Àwọn alálẹ̀ ni wọ́n wọnú ìlú wa yìí o láti wá gbé Adé Ìṣè Nbáyé ní ìlú Abáraméjì nítorí pé àwọn aráàlú Abáraméjì wọ́n ti ṣe àṣemáṣe tí àwọn alálẹ̀ ní wọn ò gbúdọ̀ ṣe. Wọ́n ti gbé Adé Ìṣè Nbáyé lọ. Kábíyèsí rèé, bàbá Balógun, Àyìndé àti Fọlọ́runṣọ́. Bàbá Balógun ló kó Àyìndé àti Fọlọ́runṣọ́ wá síwájú kábíyèsí. Àwọn ni wọ́n jẹ́ ọ̀dọ́ akíkanjú àpọ́n tí wọ́n sì fẹ́ fẹ́ aya. Wọ́n á wá lọ sínú igbó àìwọ̀ tí àwọn alálẹ̀ gbé Adé Ìṣè Nbáyé lọ. Wọ́n á lọ gbé Adé Ìṣè Nbáyé wá. Ẹni bá sì gbé Adé Ìṣè Nbáyé yìí wọnú ìlú wa, òun ni ó fẹ́ ọmọbabìnrin kan ṣoṣo tí kábíyèsí bí, Adé Ìṣè Nbáyé ní ìlú Abáraméjì. Fọlọ́runṣọ́ àtàyìndé, kábíyèsí súre fún wọn, ó sì sọ pàtàkì ìdí tí wọ́n fi gbọ́dọ̀ gbé Adé Ìṣè Nbáyé padà wọ inú ìlú Abáraméjì wá. Ẹni bá sì gbé Adé Ìṣè Nbáyé yìí wá, òun ni ó fẹ́ ọmọbabìnrin. Kábíyèsí súre fún wọn, wọ́n sì dá ọjọ́ tí wọ́n wọ inú igbó lọ. Bó tilẹ̀ jẹ́ pé Adérónkẹ́ ọmọbabìnrin, òun àti Àyìndé tí ń bá eré ìfẹ́ wọn bọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé táyìndé bá wọnú igbó àìwọ̀ lọ tí ò bá gbé Adé Ìṣè Nbáyé wá, kò ní ní oore ọ̀fẹ́, kò ní láǹfààní láti fẹ́ ọmọbabìnrin Adérónkẹ́ tó sì jẹ́ olólùfẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Ó sì lérí fún aya rẹ̀ pé òun ó gbé Adé Ìṣè Nbáyé wá. Àyìndé rèé, pẹ̀lú ìlérí tó ti ṣe fún Adérónkẹ́ tó jẹ́ ọmọbabìnrin, ó wá ronú pé dandan òun gbọ́dọ̀ gbé Adé Ìṣè Nbáyé yìí wọnú ìlú wa. Ó fowó kan kejì, ó gbalẹ̀ aláwo lọ. Bàbá aláwo ìlú wọn rèé o, ó gbóná bí àpáàrà. Àyìndé dọ́dọ̀ babaláwo, ó kẹ́jọ́, ó rò, bàbá ẹ ṣàánú mi, mo fẹ́ wọnú igbó àìwọ̀ lọ, èmi àti kejì mi, èmi mo sì gbọ́dọ̀ gbé adé yìí wá, dandan ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Bàbá ní kí ló wà ń bẹ̀ fún mi tó bá lọ tó bá dé, kí ni nǹkan tí ó jẹ́ tọ̀ tèmi náà. Àyìndé ní gbogbo ilé yìí ni màá tún ṣe, ní tún gbogbo ilé yìí ṣe ní ìbáyé tún ṣe pátápátá, ń kọ́lé fún yín, ra mọ́tò, ìdá yín lọ́lá. Ṣé o pé tí n bá ti lọ tí n bá ti dé, mo ti dọ̀bánu. Babaláwo ní sùúrù, mò ń bọ̀ wá. Babaláwo wọlé lọ, ó fowó kan kejì, ó bá àwọn orúmọlẹ̀ sọ̀rọ̀, ó mú oògùn jáde fún Àyìndé. Àyìndé, oògùn rèé o, tó bá ti jẹ́ pé wọ́n lórí adé yìí, o ò ní nílò kó o lo àwọn oògùn yìí mọ́. Àmọ́ tí ìbá ti sì wọ́n lórí adé gbé, bó ṣe lo àwọn oògùn yìí rèé. Babaláwo ṣàlàyé fún un. Ó ní èyí tó dàbí àtíkè yìí, káníkejì rẹ ló gbé, ó fẹ́ sí lójú, tó bá ti fẹ́ sí lójú yóò sùn lọ. Tó bá tún wá jí, ó wà fẹ́lẹ́ ìkan lórí, yóò sùn lọ pátápátá, kò ní jí mọ́ tó fi gbé adé wọnú ìlú wa ni. Ó dára fún babaláwo. Babaláwo dúpẹ́ lọ́wọ́ àwọn rúmọlẹ̀, ó ní ẹ ṣé o, ẹ ṣé o. Ọjọ́ pé tí Fọlọ́runṣọ́ àti Àyìndé tí wọ́n wọnú igbó rúmọlẹ̀ lọ. Babaláwo ṣèkìlọ̀ fún wọn nǹkan tí wọ́n gbúdọ̀ ṣe àti nǹkan tí wọn ò gbúdọ̀ ṣe nínú igbó àìwọ̀. Ó ní ẹ gbúdọ̀ sùn o, ẹ gbúdọ̀ sùn rárá. Ẹni bá ti sùn, ó lè gbabẹ̀ dé ọ̀run alákejì. Ó ṣàdúrà fún wọn, ẹ lọ rí ẹ bọ̀ rí o. Tọ́ Adé Ìṣè Nbáyé ní ìlú Abáraméjì. Kété tí wọ́n wọnú igbó, nítorí nǹkan tó ti wà ní ọkàn Àyìndé tó sì mọ ohun tóun fẹ́ ṣe, ó yà kúrò lẹ́yìn Fọlọ́runṣọ́. Fọlọ́runṣọ́ ni ó dáa, mo bá tiẹ̀ lọ, èmi náà bá tèmi lọ ọ̀nà báyìí.
lẹ́yìn ọjọ́ méjì tí wọ́n ti wà nínú igbó, Àyìndé ló kọ́kọ́ rí Adé Ìṣè Nbáyé, àmọ́ kò tún rí. Fọlọ́runṣọ́ wá rí Adé Ìṣè Nbáyé yìí, àwọn alálẹ̀ fi hàn án. Ó ń wò pé àbóhùn ni àbóhùn kọ́. Fún ìyàlẹ́nu, Adé Ìṣè Nbáyé mà ní, ẹ̀rù bà láti gbé, inú rẹ̀ sì dùn láti gbé. Ó gbé Adé Ìṣè Nbáyé yìí, inú rẹ̀ dùn, ó wọ̀ tún wò sí, ó wò pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́. Ó sì bẹ̀rẹ̀ sí ní lọ ilé. Ó ń sá eré lọ ilé pé Ọlọ́run mọ̀ ṣeun. Níbi tó ti ń sá eré lọ ilé, òpópónà tí wọ́n ti pínyà ní ọjọ́ kẹta sẹ́yìn tí wọ́n wọnú igbó yìí ni wọ́n ti pàdé padà. Àyìndé ti rìn, ó ti rẹ̀ ẹ́, kò rí Adé. Fọlọ́runṣọ́ ní bọ̀ lọ́kàn tó gbé Adé lọ́wọ́ yìí. Bí Àyìndé ṣe rí pé Fọlọ́runṣọ́ gbé Adé lọ́wọ́, ó yà lẹ́nu, inú rẹ̀ sì bàjẹ́. Àmọ́ ó ṣe bí ẹni pé ó ń bá Fọlọ́runṣọ́ yọ ayọ̀. Bí Fọlọ́runṣọ́ ṣe kọ̀yìn sí tán, ló ti mú àtíkè tí babaláwo fún un, ó sì fẹ̀ sí lójú. Ayé mà níkà o. Ayé níkà. Ó fẹ́ àtíkè yìí lù lójú, ó ń retí kó sùn lọ, kóun sì gbé Adé ní ọwọ́ rẹ̀. Lótìtọ́, bó ti ṣe fẹ́ àtíkè yìí sí lójú, Fọlọ́runṣọ́ ṣubú, ó sì sùn lọ, gẹ́gẹ́ bí babaláwo ṣe ní yóò sì ṣẹlẹ̀. Àyìndé gbé Adé Ìṣè Nbáyé, ó sì ń sáré lọ sí inú ìlú. Àmọ́ kò pẹ́ púpọ̀ tí Fọlọ́runṣọ́ fi tají láti ojú oorun. Ó ń wò pé Adé mi dà, Adé mi dà. Ó wọ̀ tún wò sí, kò rí Adé. Òun náà mú eré, ó bẹ̀rẹ̀ sí ní lé Àyìndé lọ. Ó kù díẹ̀ kí Àyìndé wọnú ìlú ni Fọlọ́runṣọ́ lè bá. Fún ìyàlẹ́nu, Fọlọ́runṣọ́ ní owó ló gbadé lọ́wọ́ mi, ó fẹ́ pa mí ni. Àyìndé tún yọ oògùn tí babaláwo fún un, ó fi gbá a ní orí. Fọlọ́runṣọ́ sì ṣubú, ó sì sùn lọ pátápátá. Inú Àyìndé dùn, ó tún gbé Adé yìí padà. Díẹ̀ ló kù kó wọnú ìlú ni àwọn alálẹ̀ pàdé rẹ̀, nítorí pé ó ti dalẹ̀, ó tún ti ṣe àṣemọ́ṣe. Alálẹ̀ yìí ní ọrùn sọ́tún, ó ní sósì. Àyìndé sì ṣubú. Bẹ́ẹ̀ ni àwọn alálẹ̀ bá súnmọ́ bẹ́ẹ̀. Alálẹ̀ sì gbé Adé, ó sì pòórá. Alálẹ̀ dá Adé padà síbi tí Fọlọ́runṣọ́ ti gbé Adé, nínú igbó àìwọ̀, ìlú abara méjì. Ìtàn yìí kọ́ wa lọ́gbọ́n tó pọ̀. Ẹ jẹ́ ká mú ọgbọ́n ká fi ṣọgbọ́n nínú ẹ̀. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ ìkànnì wa. Ẹ ṣé púpọ̀.